Eniola Badmus TV. Entertainment without bounds. And
May your days be very happy. Amen. May God be with you. Grant you more good life so that you can see your children, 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 Amen. Children. Amen. Peace. And may it be for all of us. Thank you very much. My name is Shino Peters. Mama is our mother. Mama is everything to us. Mama Abiye is a mother in a million. She always advises us how to behave, how to have the fear of God in our mind, how to do anything that we continue to make us excel in life, how we should not be part of those that they don't have integrity. So, cost them nothing to destroy the family names. Mama is everything. Mama is everything. Mama is sweet mother. I don't miss my own mother because I still have mother, which is Mama Abiye Olori Aramide. I pray to God that may the Lord give her a long life, prosperity, long life in good health. Mama, eni sukumo, eni mosari omo, eje omo kpe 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 kpe. Ijiyi aji oni gba. Iya te eje ni agbara Olorun iya na le ma je fun wa titi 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 ti. Mama eyin te 76 80 90 100 emi ti e fe ke 120 bo wa ti mo de mo pe ko si nkan to Olorun o le se. Mama, we love you. I love you. Bless your days. I love you so much. Thank God. And I thank God for your life. That's all. Thank you.
May the grace of Almighty God continue to guide you. Amen. How are you doing? Good job. My request is not going to fall over one boy in jail. And you need to be the name I'm calling ever stand. I got for me 2 weeks. Somebody say,
and I'm sure of words. First of all, I have to thank the Deputy Governor and Olori Oluwo of Reformed Ogoni Fraternity. All the attributes and all the Yabi and Anaga and all my well-wishers. I thank everybody for coming. I will have to speak in Yoruba now. Not that I don't understand English, I do. But let me say little thing. Kodupalawo koko watawami. Kodupalawo long first. Kodupalawo amomomi. Gbogbo ọ̀tọ́ ṣe fún mi lẹ́nà máa ṣerú ẹ̀ fún yín. Gbogbo abẹ́ ọmọ ayé ẹjẹ́ lọ́mọ. Ojú òní tì yín o, a ò ní kábàámọ̀. Ibi ìta wà lẹ́nìí kò sẹ́ni tó máa kábàámọ̀. A ti wá níláyọ̀ á padà sí níláyọ̀. Abiyamọ ẹ̀tọ́jú ọmọ. Abiyamọ ò kí ń sùn o. Ojoojúmọ́ ni máa ń sọ fáwọn àyà àbíyè. Abiyamọ ò kí ń sùn. Tá a fi máa dàgbà, tá a máa darúgbó, tá a máa dilé àwọn ọmọ wa. Nítorí ọ̀fẹ́ kí ìkọ̀kọ̀ ṣe wá. Àti irú ọjọ́ báyìí, ó máa tọ́ sí gbogbo wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa ta wà mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá mi ní Coca-Cola. Torí ibi tí ti ń jẹ nìyẹn. Ẹgbẹ́ pàmí ti fi jókòó. Àwọn ọ̀gá mi, my CM, my RSD, my boyfriend, and my boss, they know their self. I thank them so much for coming here today to come and grace this occasion. And at the same time, the HMO, I call him HMO. I thank you. I thank everybody, including my Olori Oluwo, who sat beside me. He's my husband in Arwell. I took him away from the wife today. Anyway, thank me and may God be with all of us. And it shall be well with everybody. Yo, for you find a proper my chairman, you're the local government. I don't know who you are. Go for Lagos State. Go king you. And if I don't call Lagos State, come on, you're going to Karakara. Ojú òní tì yí, àwọn Boko Haram wọ̀n ní Dèkó wa lágbára ọlọ́run. Ibi tó dẹ̀ wà Olúwa kó sí wọn ni. Bó ṣe máa rí ní ẹ̀lú Èkó, ó máa máa dùn fún wa ni. Àwa ló lè ti ọ̀sà. Àwa ló lè ti ọ̀sà. Oh,
Yeah.
medium to remind you guys to please subscribe to Eniola Bagos TV on YouTube so you can get to what different trending news, you can get to what different entertainment updates, and of course all the news going on around the world. Guys, do not forget to turn on your notification so you can get to watch all of our content. Thank you so much, guys. And Eniola Badmus TV, entertainment without bounds.